Africa Content TV. Ika kori lo fi awo e lo owo nje walai ika kori ni eyin obirin te ba nseru e je lo jawo e roju are ara o ki sokuta oko le sick o le re business oko bawo le yin se fe pe e ba joko sile afi ke ma laton obirin ti o ba sise toko ti o sise e gbodo fun lowo e ti gbodo fun loko tori te ba fun a ko ma sa bi amo ni ole bi iru e ni o ma bi ama bi liability sile e de ka ya yin o sise walai bo ba somi lasan koji lago mejo owuro e je ko rebi ise kode lago mesan lale e ma binu to ba ti kowo de aduwa ara ma gba ni ile yin teru ba n ba e o fe ko ni iyawo e o wa fe ko sise asuru teru ba n ba e o le gba ebi iyawo mi n sise adu fẹ mi fa àti àwọn ọpẹyẹmí ẹ lọwọ sùúrù lẹrẹ ṣáà làwọn àtàgbé pawó ajé aṣọ ni fatiya àwùta ọsùrù aṣọ ni fatiya àwùta ò pawó wálé sùúrù lẹrẹ ṣáà làwọn àtàgbé pawó àwọn ọta china aṣọ swiss lace ló ń ta àdìfẹ ẹyàdé gbogbo àwọn ọmọ ṣítà wọn mọ ṣọọbù fatiya ọkùnrin tí ò bá dára ẹ lójú ìyàwó mi mi ò fẹ kó ṣiṣẹ kì í ṣe gbogbo obìnrin tó ń ṣiṣẹ ló ní ranu láyé bí wàláì ẹ jẹ ká ṣiṣẹ o ká jàre o ṣí o bọmọ òṣìṣẹ adọmọ lásán ọmọ burúkú ni yóò yàgò dọ̀la wàláì ìyá tó bọ́ lọ lọ́wọ́ ọmọ kò rọmọ bí ọkùnrin tó fáyà lọ́wọ́ ẹ̀yẹ kò ráyà fẹ́ ìwọ tó bá fáyà lọ tó bá fọlẹ̀ láyà ò ráyà fẹ́ ẹ̀yin obìnrin pàápàá tẹ bá fọlẹ̀ lọ́kọ̀ ẹ̀ ò rẹ̀ kọ́ fẹ́ ṣó yẹ kọkùnrin tó yọlẹ kó máa kẹṣí ṣó yẹ kọkùnrin tó yọlẹ kó máa kẹṣí mi ò lè bá obìnrin tó yọlẹ wọn ò lè bá kó sùn sí ilẹ̀ kí n dúró lé lórí bàbá láàárọ̀ obìnrin tó yọlẹ tí ó máa gbowó ọbẹ̀ lójoojúmọ́ mi ò lè jẹ́ kó sùn sí ilẹ̀ kí n sùn lé bó bá latọ́ sí ilẹ̀ ìgbà tí ńlá ni máa fún ẹ pàtàn yín mọ ẹ lọ múṣẹ yá àárọ mọ ń dè yíò sùn sí ilẹ màá dé bá lé èmi àlọṣeré òfurufú jì màá dàrí wálé àárọ monday tuesday wednesday thursday friday tó bá wà ní sátọdé àwa káṣọ sọrùn bí sọlá ń ṣe pàtí mo bá dájọ́ sunday ilé ìmọ̀ mi ni wọ́n sọmọ lórúkọ akọ̀ máa bí liability sí ẹ̀ lọ́rùn lójoojúmọ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ o ká jàre o ṣí o bọ́mọ òṣìṣẹ́ adọ́mọ lásán àwọn burúkú ni o yàgò dọ̀la ṣiṣẹ́ bí iṣẹ́ ara mi ẹ̀ má ṣọlẹ̀ ẹni ṣiṣẹ́ ara mi ló ń lówó lọ́wọ́ ẹni tí ò ṣiṣẹ́ ara mi kò lè ní lárí àwa ń ṣiṣẹ́ wà sí ihò ó dá mi lójú lóde nígbà ọjọ́ ọkàn owó akúkú dé ẹ jẹ́ ká ṣiṣẹ́ káàdó kò ṣe o àwọn kan yín dé wí ìpín mi lẹ́rìí jọ ẹ̀ wí pín. Lẹ́rìí
ni Pretty me Ejo awon ko yin ti de eyin obirin Iseju meji Eyin mama won fe se toko lori yin Eyin lele ni Eyin lele ni yo Ara yin ti koja se nbe bayi Ise ni ka ma jaye e ma le e ma jaye e ma jaye no ehin gbogbo lo sa ehin niya ehin alagbara ehin leyan ehin lowo ehin lola